Ẹ̀kọ́ àsìkò yìí, àkàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí. Gẹ́gẹ́ bí ẹ ti mórúkọ mi ni Fọlárin Fọlábí Sunday, ọ̀kan lára àwọn ajíhìnrere fún àwọn Mùsùlùmí. Ẹni tó dúró jókòó lẹ́gbẹ̀ẹ́ mi, òun náà ni Imam Abiodun. Arákùnrin Imam Abiodun, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun Ọ̀gbẹ́ni Fọlárin. Lórúkọ Jésù, Ọlọ́run ó mọ̀ dìwà mú. Àmì. Ẹ̀yin ará ilé náà, ẹ ṣeun fún ìfọwọ́sowọ́pọ̀ yín àti bí ẹ ṣe ń ràn wá lọ́wọ́. Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Àmì. A tilẹ̀ máa rí lọ́pọ̀lọpọ̀ ìgbà bóyá nínú ọjà, nínú ilé ìfowópamọ́ láyìíká, a ó rí táwọn Mùsùlùmí wọ́n wọ aṣọ, wọ́n sọ pé Mùsùlùmí ni Jésù bí mí léèrè, ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀. A ti máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pẹ̀lú àríyànjiyàn pé Mùsùlùmí ni Jésù, Mùsùlùmí ni Abraham, Mùsùlùmí ni gbogbo àwọn wòlíì tí a kà nínú Májẹ̀mú láíláí àti Májẹ̀mú tuntun. Ǹjẹ́ òótọ́ ni ọ̀rọ̀ yìí bí? Eléyìí kìí ṣe òótọ́ rárá. Òpè Bíbélì, ẹni tí ó jẹ́ òpè Bíbélì ni ó lè máa béèrè bóyá Jésù jẹ́ Mùsùlùmí àbí rárá. Àti ẹni tí ò mọ ẹ̀sìn Islam, Jésù kìí ṣe Mùsùlùmí. Kí nìdí? Ó yẹ kí a lè béèrè lọ́wọ́ ara wa, ta ni Mùsùlùmí gangan? Mùsùlùmí ni ẹni tí ó ti sọ ṣàhádà, tí ó sì ń tẹ̀lé òpó Ìsìláàmù márààrún, tí ó sì ń tẹ̀lé gbogbo ohun tí Muhammadu tó là kalẹ̀. Ẹjọ́ ọdún mélòó ló wà láàrin Jésù àti Muhammadu tó fi di wípé Jésù wa di Mùsùlùmí lọ́sàn kan òru kan? Eléyìí kò tọ̀nà. Ìkíní, Jésù Kristì kò gba àwẹ 30, ó gba àwẹ 40. Ó sì gba, ó ní ẹ máa gbàdúrà láìsinmi àti láìsàárẹ̀. Kìí ṣe àdúrà ẹ̀márùn-ún ní ojúmọ́, kìí ṣe pé àdúrà ẹ̀mẹ́ta lójúmọ́. Bó tilẹ̀ ṣe pé ó jẹ́ ara Júù, kò fi bẹ́ẹ̀ tẹ̀lé ìlànà yìí tó bẹ́ẹ̀ jẹ́, ṣùgbọ́n ó fi ọ̀nà lélẹ̀ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀. Jésù ò lọ Hajj. Bó tilẹ̀ ṣe wípé ó ṣe ìtọrẹ àánú, kìí ṣe wípé ó wá sọ pé dandan sàkání àbí zakat. A tún rí wípé gbogbo ọ̀nà tí Jésù rìn kò jọ ti Mùsùlùmí. Bẹ́ẹ̀ bá rí Mùsùlùmí lónìí kó tó lè di Mùsùlùmí, bàbá wo àwọn fídíò Zaka Nike àti gbogbo rẹ̀. Téèyàn bá fẹ́ di Mùsùlùmí, kí ló ń ṣe? Yóò ṣe láìláìlá Muhammadu Rasulullah. Ẹjọ́ ṣé ènìyàn tí ò mọ̀ rí ló fẹ́ gbàgbọ́, ló fẹ́ sọ pé mo gba Muhammadu gẹ́gẹ́ bí? Báwo ni Jésù ṣe fẹ́ sọ pé mo gba Muhammadu gẹ́gẹ́ bí òjíṣẹ́ rẹ̀? Ta ni Muhammadu níwájú Jésù? Nítorí náà, ìtàn jẹ́ lásán ni, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Jésù ò kìí ṣe Mùsùlùmí, nítorí pé bí ènìyàn ṣe ń di Mùsùlùmí lẹ́yìn Muhammadu lóde. Bí ènìyàn ò bá sì gbogbo nǹkan tí Muhammadu ṣe ni Mùsùlùmí náà gbúdọ̀ ṣe. Tí ó dè tó dẹ̀ ṣe pé tá a bá wò láyè ìsìn kò ṣeé ṣe gan. Bí Mùsùlùmí bá wà tó fẹ́ ṣe bí Muhammadu, òun fúnra ara rẹ̀ gan yóò wọ ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun. Mo ṣàkíyèsí pé àwọn ènìyàn wọ̀nyí dúró lásán, wọ́n ó lọ sínú ẹsẹ̀ Bíbélì, wọ́n ó tún wá máa tiẹ̀ béèrè pé tí Jésù ò bá jẹ́ Mùsùlùmí, ṣé Kìrìsìtẹ́nì ni Jésù ni? Òye gbúdọ̀ yé wa. Jésù ò ṣe Mùsùlùmí, Jésù ò dẹ̀ kí ń ṣe Kìrìsìtẹ́nì. A gbúdọ̀ mọ nǹkan tá à ń sọ. Tá bá sọ wípé Jésù jẹ́ Kìrìsìtẹ́nì, ìtumọ̀ rẹ̀ ni wípé Jésù gẹ́gẹ́ bí Ọlọ́run, ó tún tẹ̀lé ara rẹ̀. Ìtumọ̀ Kìrìsìtẹ́nì ni ẹni tó tẹ̀lé Jésù. Ní Antioku ni a ti kọ́kọ́ rí àwọn ọmọlẹ́yìn. Àwọn ènìyàn lórí wọn ní àwọn wọ̀nyí, wọ́n dàbí kíni o? Wọ́n dàbí Jésù. Wọ́n ṣe bí Jésù, wọ́n rìn bí Jésù, wọ́n sọ̀rọ̀ bí Jésù. Nítorí náà, ọmọlẹ́yìn Kristi là ń pè ní Kìrìsìtẹ́nì. Nítorí náà, Jésù ṣe Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n ó ní àwọn ọmọlẹ́yìn tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì. Nínú Súra 355, Kùránì tilẹ̀ sọ pé àwọn tí ó bá tẹ̀lé Jésù, àwọn ni wọ́n ó mókè títí ọjọ́ ìkẹyìn. Àsúlẹ̀ nínú 61:14,
bákan náà pé àwọn ni a ṣe ní ẹni tí ó mókè ju àwọn tí ó gbà á gbọ́ lọ. Kí ni ìmọ̀ràn tẹ fẹ́ fún wa nínú ẹsẹ̀ Kùránì yìí? Ṣé ẹ rí ìgbàgbọ́ tèmi nínú nípa Kùránì? Òun ni wípé oríṣiríṣi nǹkan táwọn ènìyàn ti ń sọ tẹ́lẹ̀ òun ni Muhammadu gbọ́. Kódà ẹni tí ó kọ́ àwa ní Islam níléèwé, ó jẹ́ kó yé wa wípé Muhammadu jẹ́ èèyàn tó ṣe pé máa ń tẹ́tí sílẹ̀ gan-an, tó fi ṣe pé ní ìgbà tiẹ̀ ó máa ń ní bí àwọn ènìyàn ṣe máa ń jòkóó tí wọ́n máa ń sọ̀rọ̀. Wọ́n ní Muhammadu jẹ́ ẹni tó ṣe pé ó ní ọpọlọ, tó ṣe pé ibi tó bá jòkó sí gbogbo nǹkan tí wọ́n sọ níbẹ̀ ó lè sọ padà. Ṣùgbọ́n a mọ̀ pé ẹ̀kan náà èèyàn máa ń gbàgbé nǹkan. So nǹkan tí Muhammadu sọ yìí, ó sọ pé wọ́n di ẹni tí ó borí títí di ọjọ́ àjíǹde. Bó bá ní Kùránì ẹ lọ wò, títí di ọjọ́ àjíǹde. Nítorí náà ẹni tí ó bá tẹ̀lé Kristi, ó jẹ́ olúborí, ó jẹ́ àjàborí, ó jẹ́ pé ẹni tí ó ṣe wípé kò sí nǹkan kan tí ó lè borí rẹ̀ gẹ́gẹ́ bí Kùránì ṣe sọ níbi ibẹ̀ yẹn. Nítorí náà Muhammadu kàn ṣe ti ẹni àmúlù màálà oríṣiríṣi wípé ó sọ bẹ́ẹ̀ nínú Kùránì, kò sọ pé Kùránì jẹ́ òótọ́ nítorí pé ó wà nínú Bíbélì bẹ́ẹ̀ni tí a ti kọ́ ní bí 600 years before Muhammad's revelation. So wípé ó ti ẹ̀ sọ bẹ́ẹ̀, ó tún fìdí òtítọ́ múlẹ̀ wípé kí ni o, àwọn tí ó tẹ̀lé Kristi wọ́n jẹ́ olúborí títí di ọjọ́ àjíǹde tí àwa ń retí, tí à ń retí àjíǹde àwọn òkú ìgbàsókè àwọn tí ó wà láàyè. So ta bá pàdé èèyàn lénìí tó ń kéde, tó ń ké tata, tó ń fọn lálá, tó ń fìrònú gbá pé mùsùlùmí ni Jésù, ǹjẹ́ a ní ìgboyà fún láti sọ fún nísinsìnyí pé Jésù kìí ṣe mùsùlùmí? Bẹ́ẹ̀ ni, àbí kó tiẹ̀ sí Kùránì kó fi hàn yín ibi tí Jésù ti sọ ṣàádà, kó fi hàn yín nínú àdìtì ibi tí Muhammadu ti sọ pé Jésù gbàwẹ̀ ọgbọ̀n ọjọ́, àbí ó lọ sí Hajj, àbí ó fi ẹnu ko òkúta dúdú. Tí yóò máa yó ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ni tí ó ṣe ọ̀pọ̀ kò ṣe àwọn nǹkan wọ̀nyí. Jésù ò ṣe àwọn nǹkan wọ̀nyí. So a ò lè pè ní mùsùlùmí. A ò lè pè ní mùsùlùmí burúkú. Ẹ lè wá pè ní mùsùlùmí burúkú nígbà yẹn. Nítorí pé Jésù Kristi Ọlọ́run ni. Bẹ́ẹ̀ni. Nítorí pé ó nítorí ó wá sí ayé láti wá fi ọ̀nà hàn wá. Láti wá sọ fún wa, báyìí ni mo ṣe fẹ́ jẹ́ kí ẹ gbé ilé ayé yín. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè làwọn ènìyàn sì ti lè máa béèrè pé báwo ni Jésù lè jẹ́ Ọlọ́run. A ó tún máa wo yẹn, àwọn tó bá fẹ́ mọ̀ kán tẹ àtẹ̀jíṣẹ́ sí wa. Ṣùgbọ́n nǹkan tí a mọ̀ ni pé Jésù Ọlọ́run ni. Kìí ṣe mùsùlùmí wọn jọra wọn. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Bó dẹ̀ ṣe pé wọ́n sọ pé Jésù wọ Jàlàmíà nígbà tó wà láàyè. Gbogbo nǹkan láyé ìyàwó náà mọ̀ pé gbogbo ibi tí ẹ bá lọ ni ó ní bọ́ ṣe máa ń ṣe nǹkan wọn. Àṣà àti ìṣe àwọn Jù. So ní gúnmọ́ ìwọ tó ń gbọ́ wa yìí, dípò kó jẹ́ mùsùlùmí ò bá jẹ́ kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ni kó o bá lè mókè títí ọjọ́ àjíǹde. Ọjọ́ àjíǹde yẹn ń bọ̀ tó fi ṣe wípé gbogbo àwọn tó kú tí ó ṣe pé wọn ò kú ṣùgbọ́n wọ́n sùn nínú Kristi, tó ṣe wípé a ó gbé wọn dìde, àti àwọn tí ó wà láàyè nígbà náà a ó gbà wọn sókè gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ. Ẹ ṣeun tẹ́ ń wò wá, a ó tún máa kàn sí wa sí. Ẹ ṣeun. Ó dàbọ̀. Thank you.